inna lillahi wa inna ilayhi raji'un a ri lu e laye bayi ba awon afa ma so tan lu e wa ma so fun wa nu ti ra fa inse lo ni o in da to lohun ru ni o yo tu wa ma claim iberu olohun ni bi tin tin da to lohun yo tu ma claim iberu olohun ni bi tin tin ba esin olohun je ibe si je ni ba awon bi tin ba je wa ma ni ba iberu olohun na ni eh to olohun na la nse ke ko olohun ba le gbe si wa ni na ni ani to nse yi iru e lo wa po ninu igbese aye to popolopo wa ma gbe le ni amo jama muslimi ko sin to bi fun wa o aileko mo nipa isin wa ati jina si agboye islam ati jina si bolohun wa yani ta ba pada sinu alqurani wa oto ni ta nba nbe ninu alqurani wa oto ni tin be la kole pe alqurani ti la lori aye re amo to ni ta ri igbese aye le ni awon to ja won alfa fo wa oto ni tin be ninu alquran oto ni ruwa ta nba lowo won oto ni ruwa oro tin jare lenu won iru awon afa be atu amo awon gan latu amo pe ni awon oluberu olohun inna lillahi wa inna ilayhi raji'un afa to le bo ta gbangban gba nta gbangba wa si to ni o le je eyan abi kini abi ko je eyan ko eat human being o di afa afa ni ba o di afa to le bo ta to le se wa si de bi pe so be ri aye yi na to ba fe raye o kokoko keyin so lohun na la ilaha illallah se ma tun pe yan keyin so lohun ituma re ni pe o ni kiun mo an keyin so lohun zina ko ni jo loju o le jija ko ni jo loju ka gbe bo loru ko ni jo koda ka gbe bo losan gangan ko ni se kiri jama ko ni jo loju awon wa teyan fi ma keyin so lohun re so to ba mo po fe raye afa wa ni ko se kinun ko keyin so lohun to ba ti wa ri aye tan ko wa koju so lohun pada pe yo lohun mo se kinu mo de iru afa ni atun wa fe yan agba afa ta ba wa ni idaju esin dele awa be ni ta ni o fun wa ni idajo awa lafa to la le je eyan abi ka je eyan awa lohun lo kan la ilaha illallah la ilaha illallah faqad ikhtallatil mawazin faqad ikhtallatil mawazin ki la fi won jama ki la fi won ki la fi gbe osun owo oni osun owo lo wa inna lillahi wa inna ilayhi raji'un afa to le ni pe bo ba fe ri aye se ani ko se kini ko kan so lohun afa la wa ni awa fe bere dajo olohun awa lenu ti e lati fe mo gbo a fe gbo lenu elomi mo in to ba ile ti so oni kini o la fe gi eh a ma mo riru e o a ma riru e ru o mo se le asole anabi wa muhammad ni ana asole ni anabi ni da dunya atil amanatu fantadhiris sa'a anabi ni do ta mo na ama se si ri imo imo islam wa yi amana ni anabi ni do ta ma tin da mo na ka le tan ra mo na lare anabi ni mo re ti al qiyama awon bi anabi pe fa kayfa ida'atuha ya rasul allah ira anabi bo ni wo ti ma ra mo na lare anabi ni be ni idha usnida al amru ila ghairi ahlihi fantadhiris sa'a in do ta ma tin gbe alama ri oro se ni ti o to gbe si ase oro te ba tin gbe fe ni ti o ye ko wa lowo re idari oro e ba tin gbe fe nto ye kan mo dari anabi de mo pe ah alkiyama suma ase baba riru kan be ko ye ka yato eni to le ni akeyin so lohun odo re ko lo ye ka ti mo bere dajo olohun mo baba bere dajo olohun lowo eyan eni to ba le ni o fe da o fe aye o fe ra alkiyama abi ko se kini kokodu so lohun to lohun awon afa won wa so wa mo lohun mo an ja wa leyin olohun won tun wa ja wa leyin olohun tan atun wa la afẹ ri aro olohun wo afẹ bere dajo olohun afẹ merungba olohun afẹ moro olohun odo won tun wa ni ka mo wa lo jama e ja jo gbe sinu lakan yi e wa aye ta nlo yi lasan aye ta nlo yi inu aye yi injo te tin ba mo abi te yin na ba mo pe enikan ja iro leyin e n gbe adugbo kan oni wa lo ni so fa won aladugbo pe wa so fe ri ba ti se nu adugbo yi ko yin se lagbaja o tun lodo elomi so fe ri ba ti se ladugbo yi ko yin se lagbaja o ri yan melo baun eyan meji o tun lo be elomi so fe ri ba ti se ladugbo yi ko yin se lagbaja o ri yan melo baun eyan meta to oro wa dele
e wa gbo pe oni so fa awon eyan pe bon ba fe gbadun adugbo kan se kinu kan keyin si eyan kan wa pada wa ni to se be mo npa lagbaja odo re ni e ti lo re beere te ba ti be mo ba ye lagbaja ti da to oni e bi lowo re in to ba so fun yin pa re o na la be ge e da kun be ba gbo inu yo dun abi inu yo baje se e fa ri gari ge a eleri bu ni ni eyan tin ja gbogbo eyan leyin mi ohun le tun wa na be beere npa mi powo re ni kan ti mo lo re se kini kan ti mo lo re beere laburu tin wo le yoruba bo ni eni tin ja muslimi tin ja won awon eru olohun ko leyin olohun olohun ni kawe olohun ni wa ma khalaqtul jinna wal insa illa liya'budun olohun ni in da won aljannu lasan in da won eyan lasan ko ja tori kan le mo jose fun mi tin ja si pe gugu eni ti o ba sise at olohun o gbodo mo da won eyan pada sodo ta ni jama odo allah eni ni wan so ba won eyan pe se o fe raye jina so olohun ko eyin si in ja wa leyin olohun in ja wa leyin olohun in ja wa leyin olohun awa fe bere dajo oro olohun atun wa lodo re ni ka ma lo re bere idadu ya atil amanatu fantadhir sa'a ama o jama muslimi la tahsabuhu sharran lakum tiru eleyi ba wa nsele ayi ma wo gugu e na la bu ngba mi asa an takrahu shay'an huwa khairun lakum ayi le ko ira kankan pe o si wa jeru lagbaja yi e fi e ma wo ye Olorun le mama wo pe jojo na toro le je pe beyin ba elomi teyin fokan si a le lo re gbe ni nisibe aburu ti o sele sin latara be le poju ti e lo ama ara fun sibe o kan le pada wa nbe ni wa pe sa wa nbe ti o kan wa nbe na ni ti laburu pe kun o si ni sele se si mo pe awon oye ta mo je Nigeria je le tele ati le yoruba yin na oye pa sa fi je na ni ke ni se kankan ti o se e ma ba na bi yan je amiru kan ma bi yan je mufti kan nisin ko si dajo kan ti o se ti o wa ba ni lori masala ti wa ya yin o ba ni e gboro kiun lagu meji mo ko le pase ka gbo a ba gbo ni a ni gbo so ba kan na bi je o kan je na nu ni iru ilu te yan ti ma je ru ko be ti ma lagbara oni ke lo re je nu al-imam lakatul arabiyatu saudiya to ra won yi un eni ba ile gbe si ru ko be ase to ba pa oni jo bo tele ase ni na o si si kinu wa le so du ofin mo gbogbo olu lowo a ma dupe lodo olohun pe iru awujo ta wa wa ko se kinu ko le niru e alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat ama ko ula wo kan kon be ni pe aye tin pokuru musu aye tin lo ba mi iberu olohun iberu olohun la n polowo fun ra wa yi awon ti wan ja wa ko ni bi iberu olohun awon la tun wan fi won si agbenuso olohun tori tu ma won po ni pe agbenuso olohun ni tun ma re o falli muftuna muwaqi'una 'anillah eni tan ba ile gbe sipo fatwa ituma re ni pe eni ti o ma sign ni pe ah oro yi imo ifowo si yi mo lero pe tolohun oba ti o fe ni ituma re nu pe ah pelu mo ti wo lo yi mo ro pe dajo olohun na re ituma re nu eni ta ba gbe siru ko be o ni to gboro ni lara o ni ta gboro ba lara re ama kini yi bi yan ododo oro ti wa koro nle yoruba eni ba ile ti so o wa mo wa buru la won le mo ma ba le ke ta mo won le gberaga mo won le keni mo ni mo won le mi kini kan ni dala hun e kini kan ni se kaluku o sa be si ni kaluku na mo ninu okan won o ama ko lo mo sa sanu wa in bi alole aye kan na nu in bi abaye le re jama muslimi e ja lo ri keko o iberu olohun iberu olohun iberu olohun ta n pariwo yi odo ta lati keko iberu olohun na o se kini jama o pataki ka ma pa ma keko iberu olohun lodo eni ti o tun ma mu wa keyin so olohun ka ma keko iberu olohun lodo eni ti o so wa do ta olohun olohun mo sa je ka le duro ti to olohun ba o iberu olohun olohun mo sa je ko joko lori emi wa iberu olohun olohun mo sa je ka le mo fi logbe se aye wa awa ro gbogbo wa awon omo wa e da ko je ka ma ko won leko ninu awon asele tin sele yi eko nla kan jade nbe eko nla ohun ni pe gbogbo omo ta ba ran lo le eko e je ka ni ke kokko yoju daada tori an keko le ni ni ibo lati bara wa lola se mo pa mo nijo to ba ti lo re ko ni bo ti ye ko ko yanju to ba bara re nipo kan o ja wale pada o
tori pe to ba ti ko bo ti ye ko ko o wa deru po ni ipo ni o wa ju tin be lara re lo wa lo wa de awon po ni awon awon po kan be in ma tuyan lati ri ni elomi be asiri ni o ma bo tori pe ke ibara re ni bi kinu ni bi o ga asiri ni o po ti gbo eyan ni ma meanwhile gbogbo wa lati ma nfe ka bara wa ni bi ti ni bi o ga ta ma si nwa tunu asiri to yara ju ni bi o ga ni tori pe bayi le bi de bi o ga bayi awon eni tan tan ma ye ni po kaluko wa ma wo pe ah ah ohun na gbe be so ni kini lara ni ko ni so lele yi ni ko ni so ni yi ni ko ni a ko wo ti ko to wa yi asiri je tu abi otu ama kini mo nba siri eyan ni pe ko to de ni ipo kan koko ti lo ri keko yanju nkan po to ye ka mu le kan bi awon sele won yi bi eko eko to ye koro imo to ye koro eyan ma ni lori ise te eyan ba nko ni tori pe ise to ba nko le ni afa ka lo ko ni idha kunta fi amrin fa kun fihi muhsinan in to ba nse ri po mo se daada tori to nse eyan o mo po ti o gbe ode yo wa gbe ode bi kan je pe to ba de be tan bayi yo wa ku pe to iwo la ri po de be o wa de be tan wa ku pe injo yanju bo ba yanju o kan joko nbe pelu rorun o si mo lo le aye ni lo ama ka lo ba yanju daada o de be bayi injo oba ti de be na ni yeye lo ti ma bere won wa mo lo re bo ko awon oro re jade pe ah ah iwo iwo re o mo se yi daada ah koda be yan ba si olopa bi o mo daada awon kekeke olopo so pe ah irupo yi yi ko lo ye ka ba nbe eh ni to ye ke ni e wo awon loselu wa ẹwo to ba di pe nkan ba lohun fe du ipo kini kan abi kini kan koda president muhammadu buhari habibullahu ta'ala wara'a wa saddada khutaa ọlọrun ma sa ba du ti won ọlọrun ma sa ba wa kun won lọwọ ọlọrun ba wa ko won ma se adua la ma se fo lori nu sunna president muhammadu buhari e ma gbagbe ni jo te vote fun buhari pe ko wo ko di president nigeria e ma gbagbe o injo na na lo re gboro jade pe awon wa lo re wonu file re awon wa di pe ko pa di secondary school ah ah ki le nwo lati jo yi do bi de bi ode yi ki le nwo e di ki won pada se wahala se wahala lo se wahala bo won wa certificate jade abi won wa jade ipo nu injo to ba ti depo kan awon kan be ko won ko de be won tudi re ti won na ba wa yanju on lo wa firijo o jo ko on na o le ma je pelu fokan bale àmọ́ ọtí ẹ jòkó pẹ̀lú pé òkè ọtí ẹ wọ́ọ̀tí ẹ tó ọba wa lọ rèé wọ́ọ̀tí rẹ kó wàhálà dé àbí wàhálà òde ká tó wá máa sọ pé ipò ẹ̀sìn àkọ́kọ́ ọpọ̀ ẹ̀sìn láyé èyí ò bá débẹ̀ láyé àkọ́kọ́ ń tá a fẹ́ lọ́dọ̀ ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ ó ní kó wọ́kọ́ lọ rèé níbẹ̀rù ọlọ́run àwọn ipò kan sì ń bẹ ìmọ̀ ló nídi èyí tó bá nídi ìmọ̀ tí màá rí ò bá tó àfa wàhálà ni ipò mí ń bẹ kò nídi ìmọ̀ ìbẹ̀rù ọlọ́run la fẹ́ lára rẹ kìí ṣe gbogbo gbogbo ipò islam náà ló nídi ìmọ̀ gbogbo ẹ̀ náà kọ́ àwọn ipò kan bẹ à nídi ìmọ̀ lọ títí tó bá kàn ti mọ nǹkan díẹ̀ díẹ̀ nǹkan fi ọjẹ́ mọ̀ sí lọ ipò ẹ̀sìn náà sì ni àmọ́ àwọn ipò kan bẹ à ìmọ̀ làwọn kọ́ fẹ́ yí lára rẹ̀ tó yanjú ìbẹ̀rẹ̀ ọlọ́run làwọn kọ́ fẹ́ yí lára rẹ̀ tó yanjú tá a bá ti wò ó tí méjì ò bá ti sí ń bẹ̀ ọkàn wà ń bẹ̀ bí pangolo ni àwọn tí ó sọ wá sọ ẹ yà wí tẹ́ wí pa wọn náà ni ẹ lè lórí kẹta ni wọn ẹ lè lórí kíní kan ni wọn ẹ lè lórí gbá ni wọn ọlọ́run sá fún alágbọ̀yé rẹ o islam ilẹ̀ yorùbá ọlọ́run sá bá wa tún ṣe sẹ́ni gbogbo ariwo he ariwo ha gbogbo gbà láàmú tẹnumọ́rọ̀ yìí ó dàbí ti ń lọ báyìí nílẹ̀ yorùbá àtúnṣe fẹ́ ba náà nù wọ́n ní pé njọ́ tí ẹ̀gún bá ti débi kí ló ṣe ń ó sì tán tó fẹ́ yọ wọ́n sì ní títa ríro ó làámọ̀ ṣe kíni làámọ̀ kọlà njọ́ tá a bá kọlà náà tán ó di kínú ó di tẹ̀ ní ó kọ́ ó yẹ pé islam lọ́wọ́ sí ká kọlà gbogbo èyí ti ń lọ láàrin àwọn aláàfáà ilẹ̀ yorùbá ẹ dákun ẹjọ́ mọ lọ bẹ́ẹ̀ o ẹyin mùsùlùmí ẹ ti mọ bẹ̀rù àwọn ẹ̀yà ẹyin bàbá wa tẹ́yìn mọ gbé àwọn àfáà ṣe wá ṣe báyìí ẹ jẹ́ wọn mọ̀ ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ kí wọn jọ mọ bára wọn wí dáadáa èyí tó bá gba kán ranjú mọ́ra wọn ẹ jẹ́ wọn ranjú mọ́ra wọn tó bá gba pé pariwo mọ́ra wọn ẹ jẹ́ wọn pariwo mọ́ra wọn ìní wọn bá ti pariwo mọ́ra wọn eléyìí ó lè mú tẹ́lẹ̀ pé níta fẹ́ kọ́ tó ṣe rè eléyìí ó lè tura rẹ̀ ṣe eléyìí náà ó lè yọ tẹ́lẹ̀yìí náà lọ́wọ́ pé ìwọ náà lè tó eléyìí náà ṣe eléyìí náà lè ṣe kínú yóò lè tún ṣe tí kálukú bá wá tún tọwọ́ rẹ̀ ṣe irú islam wo la padà wá ṣe islam tí ó yanjú àmọ́ jẹ́ rí islam ẹ jẹ́ àfilẹ̀ máa ṣe tiẹ̀ ẹ jẹ́ àfilẹ̀ nǹkan bàjẹ́ kẹrí ọ̀rọ̀ islam lẹ yorùbá bí ti ń lọ yìí ó dà gẹ́gẹ́ bí ìgbà tí gbogbo wa a wá ń bẹ nínú ọkọ̀ ojú omi
inu kila wa jama inu oko oju mi islam le yo bare o ba ti wa n benu oko oju mi gbogbo awa muslimi gbogbo wa ati salafi ati khalafi ati mubtadi ati sunni ati ba ta wo ko baba sasu gbogbo sa kora wo sibe nasfati qaribu baidu gbogbo wa gbe tabligi salafi wo gbe everybody awa lo ba ti wa n benu oko oju mi awa de ani gbogbo mi lenikan gbogbo ojo to ba le wo je aba won melo kan nu won awon kan fa akeyo ni ma ti wa fa akeyo an ba lo sibi oko oju omi ta nbe nu e la won ba nsa oko oju omi laake won nsa laake awon kan wa ri bi tan ti nsa laake awon wa ni a e wo le se yi awon be si ami si ami bo e be ebe te wa dire awon yin ba ni a ni gba ke sala ke o a gba ke yin lowo yin awa no ni gba ke yin le awon meje ba bere kinu won bere ja in ti se la ni awon la fa nu awon kan yo ake si bi oko oju omi ta nbe nu e awon kan awon lawon ni gba ke ma sa oko oju omi ni ake to awon muslimi to ku to ri won awon kan ri gban ja kilo dija won sala ke ni a be tun se ni iro owo be te wa ri ni se pe ti awon yi o ma ni en fi won le won mo sala ke kini o sele si gbogbo wa je mo soro mo a te di ra koja ni kiamo olodum ja koja ni kiamo to se won pe to ku ni pe ni gba ke sala ke in to wa ku ni pe to ba pe to ba ya a ra won agbalagba kan ti wa ni ewo yen ti wa gbo na eyin te ma ke da ni kilo de te fi sala ke won sala yi eyin te le ni gba kilo de in ta wo se ni gba de pe won be te wa ri ẹyí jẹ ní ọmọ sára kí n kọ ẹn àwọn àrùn pé ta bá sáré báyìí báyìí at least komi díẹ díẹ tí ẹ lè mọ wọlé ká lè mọ rí mu àwọn ńlá ká ìwà sọ fún ẹ pé ẹ gọ ní ìtẹ ń sára kí èyí tẹ ń torí omi tẹ fẹ mu omi tẹ fẹ mu díẹ ni bómi bá ń wọlé níbi tẹ ni ó ti mọ wọlé yìí ìtí ó padà ṣẹlẹ ni pé a tẹrí ni ṣe pé tán bá rí bi pé làákà ìwọn padà tán bá gbọ kí ni wọn padà ṣe wọn ju àkélẹ pé àwọn ò sá ọkọ ojú omi ní àáké mọ bọ̀tán bá láwọn ò ní ju akélẹ̀ àwọn ẹni tó bẹ́ gbà ké lọ́wọ́ wọn ṣé kán fi wọ́n lè àbí kán máa bá wọn fà á lọ. ẹ sọ ọmọ sáà kán máa fà á lọ in ti ń ṣẹlẹ̀ ń bi islam lẹ yorùbá nù. so à ń jọ ń fà á ni ẹ mọ sá islam láàkí làwa ń wí àwa ń wá omi tá a fẹ́ mú ni a sì gbọ́dọ̀ mú mi ṣé yìí wá ni a mọ̀ pé nígbà bá wa jọ fà á débì kan tá a bá fà á débì kan ẹ àwọn yìí ni wàá wá pé kí ló dé tẹ́yìn náà ń ṣàlàkè ọ̀rọ̀ wàá di ẹ padà nu tíra yín kí ni ń bẹ́ nu tíra wa ṣé ń bẹ́ nu tíra wa kẹ́ ẹ mọ ṣá ọkọ̀ ojú omi láàkè àbí kò sí nínú tíra wa bí bá bẹ́ nu tíra wa ẹ mọ ṣàlàkè lọ bí ò bá ṣe sí nu tíra wa ẹ̀sìn mi ẹ mọ ṣá ọkọ̀ ojú omi ní. wa sallallahu wa sallim ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in subhanakallahu wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.